Thank you, Jesus. Abẹ̀rẹ̀ sí ní dúpẹ́ pé Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa fẹ́ ìgbà láti rí ìgbà àkọ́kọ́ nínú oṣù kejì ọdún. Ní àkọ́kọ́ tí wọ́n ti ṣe nínú àánú àti agbára ọba àti ẹ̀ṣẹ̀. Ní ìbáṣọba Ọlọ́run ní àlàyé. Ní ìbáṣọba Kristi táwọn lè sọ̀rọ̀. Ló bá kọ́ ọ̀rọ̀ sí àjà láti rí ìgbà ẹ̀ṣẹ̀. Lord,
orin ìlú kọ̀ọ̀kan ó máa ń pàtẹ́wọ́ bí akẹ́kọ̀ọ́ yẹn lọ. Lónìí ni òdòlá, lónìí ni òdòlá, ègún má lọ, ègún dúró kò máa fọ́, ègún má lọ, kò dúró. Tó yẹ yọ. Lónìí ni òdòlá, lónìí ni òdòlá, lónìí ègún má lọ, ègún dúró. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my Holy Ghost and fire, fill my spirit, fill my soul. Holy Ghost and fire, fill my spirit, fill my soul.
gbàdúrà ẹ̀ka ní orúkọ Jésù lẹ́ẹ̀kan ẹ̀jẹ̀ Jésù tó ní ìgbà méje ìdè ọjọ́ pípẹ́ tí mo dàgbà bá nínú ayé mi ẹ máa pàtẹ́wọ́ ó yà fọ́ wọ́n máa pàtẹ́wọ́ fọ́ ẹ̀kọ́ ní àgbà. Ìdè ilé tí wọ́n bí mi sí. Obìnrin gbàdúrà ẹ̀ dáadáa. Ìdè ilé tí wọ́n bí mi sí. Ìdè ilé tí wọ́n bí mi sí. Inú ayé mi. Inú ayé mi. Wọ́n máa pàdé mọ́. Ó yà fọ́. Bàbá rẹ̀ olórí kórìí gbogbo wọn àwọn tó fi ọ ó ní ìgbà kan
kan ẹgbẹ́ Jésù ní ìgbà méje ẹ máa pàtẹ́wọ́ ìké ilẹ̀ tá a bí mi sí ìké ilẹ̀ tá a bí mi sí ẹgbẹ́ wà ní gbọdọ̀ ẹ gbàgbọ́ o ìké ilẹ̀ tá a bí mi sí nínú ayé mi ó yá já. Wọ́n sọ pé kò yọ dáadáa gbogbo wa, ó kò lè yọ dáadáa, ó jáde, ọ̀rọ̀ rẹ wá dàbí ọ̀rọ̀ Mósè àti Férò, ó ní ó yà ẹ máa lọ, ṣùgbọ́n ẹ má lọ jìnnà. Wọ́n rìlíìsì ẹ̀, wọ́n wọ̀ fúnkunlẹ̀. Wọ́n sì rí ibùdó ẹ̀. Bá ti ní ìyẹ wọn kọ ìyẹlé kan náà ẹ bá gbàgbọ́ àgbà wa táwọn alùpùpù láàárọ̀ torí pé kí ni bẹ́ẹ̀ ṣẹ́ bí iná ọba ìdí ìtàn láṣọ kó o balẹ̀ ọmọ ló máa tò sí o ẹ̀jẹ̀ ni ẹ bá pariwo lálẹ́ ìránṣẹ́kùnrin wà á pariwo kọ́ Jésù lẹ́ẹ̀kan ẹ̀jẹ̀ Jésù ní ìgbà méje àní ìdè ilẹ̀ àti mi sí nípa ṣé mi àwọn bá pariwo.
ọkùnrin yóò ṣe kí ni òun ò fi bàbá àtìyá rẹ̀ lẹ́ o ó wá tún fẹ́ aya rẹ̀ ó fẹ́ sí bàbá rẹ̀. tó bá ń bẹ lábẹ́ ìdí òbí lápẹ́ nínú owó alẹ́ ìfọ̀ ọ̀gá òbí rẹ̀ tó ń fi ọ sínú ìdè mo gbàdúrà látòrí pẹpẹ mi wọ́n lórúkọ Jésù Kristi ó yá gba òmìnira. tó bá ń bẹ lábẹ́ ìdí òbí náà ni wọ́n á fi wọn tó sọ ní ìgbà kejì lórúkọ Jésù Kristi Násárẹ́tì ó yá gba òmìnira. mo ní gba òmìnira. Ilẹ̀ tá a forí mi sọlẹ̀ sí. Ilẹ̀ tá a bí mi sí. Ó jọ pẹ̀lú ọ̀pá agbára. Ọkọ mi jáde kú ọ̀fẹ́ o. Ẹ sọ́ọ́ yà àdúrà. Nǹkan dá fún lóyìnbó tó ń ṣe dáadáa o ẹ̀kọ́ náà ló kọ́ pé dájú níbi òun tó máa ń pè dájú níbi dájú ẹ̀ tó bá yẹ pé mo jẹ́ dájú ewu burúkú ẹ̀ òun ewu orí ẹ̀ ṣùgbọ́n dá fún ṣe dáadáa tó ń pẹ́pọ̀ jìnnà tó ń bẹ̀ ní ewu kí ẹ̀ sùn tó máa pọ̀ lẹ́sìn yá. Pásọ̀ gbọ́dọ̀ mẹ́wọ́ oníta ló sọ. Tolúwa ló sọ ìwọ ìgbè tó sọ̀rọ̀ lẹ́nu yẹn mo bá ẹ ní. Òun ò nǹkan òkú ló sọ̀rọ̀ jáde láti ẹnu. Ìgbà tó kú rẹ̀ láti sọ ha kí ìbàdí wa bá ti mú kú rẹ̀ nìyà. Wà á máa bọ̀. Bàbá àbọ̀. One of my brother ó dé láti UK. Ó ṣe dé Àbújá. Lásán mo ti dé o. Bìlíìfù kan tí mo rí sọ́mọ́bìnrin mi máa mú mi ṣeré ni. Ẹ máa ń sọ ìbò yẹn. Ẹ máa fẹ́ máa mú mi ṣeré ni. Wọ́n sọ pé kóòkì 700 ní airport.
gbódà orúkọ Jésù lẹ orúkọ Jésù lẹ kàn agbára ẹ̀mí wọn ní ìgbà mẹ́ta àní pé ogun tó wọlé ìdè tó wọlé lọ́jọ́ tá a bí mi dandan ogun tó wọlé ìdè tó wọlé lọ́jọ́ tá a bí mi agbára ẹ̀mí mọ́ ìjáde ó yá jáde bàbá. Baba. Ìwọ mi gbọ́ olú ọdún ṣiṣẹ́ agbára.